níbo. kí ló tún fàjà láàrin àwọn ẹbọra ìtorí Ọlọ́run kí ló tún fàjà láàrin yín báyìí. ẹ fira yín lẹ̀. níbo. wàhálà. mo ní ká fira yín lẹ̀. ṣé tí ń dùn yín ni mo ní ká fira yín lẹ̀. This man. Ẹ̀fọ́ sí mi mọ̀. mo dára. wọ́n ti gbà sọ mi mo dára wọ́n ti gbà sọ mi wọ́n ti gbà gbádà mi. torí káwọn fáǹsì ò lè bá gbọ́ròyìn mo ti wá doníwòwò nínú igbó kò sáṣọ kò sí fìlà kò sí ìwé ìròyìn fóònù náà tún ti lọ bí wájú ò bá ṣe lọ èyí ó ṣàṣe padà sí kí n padà sílé. Hey, student! Run. Agbára láò. Káàbọ̀ kúrìn ó kú gbìyànjú ìlú àwọn àlìjànnú tó ń lọ òun ló ń wò lọ́kàn wọn ó ti fẹ́ẹ̀ débẹ̀ gbéra sọ. ẹ ṣé bàbá. Another ìwé news.